Fasasi sa ah on ka mi lohun ni rasa se mi o so pe to ba da go meji mo fe ran ise lo sibi kan on ka mi lohun ni rasa mo n kirun lowo ni ba ti wa kirun na tan mo yan na fila ni mo si lawon adua kan ti mo fe se but then se mi o so fe pe to ba da go meji mo fe ran ise sibi kan ni eh sa sera go meji te so o ye keyin fura yin o ti mo ko si ti mo yin la pe won lo ri kirun to ba si tun dago merin na won tun lo ri kimi bo ba dago meji abo won tun lo ri kirun won tun kimi lale nkan ti mo bere lowo olohun opo o si koja gbogbo ite n ba mi so yi o ri jo olohun ba dan lohun ki to fo olohun lorun le ewo olohun fojo ara ewo doza mi pe toro fe kirun sin assignment ni agbele se irun ti mo nki na mo n kirun yin tori tiyin ni mo fi n daabo bo leyin mo si tun fi n daabo bo ra mi atẹyin naa ni o fi n daabo bo ara e nitori tara mi ko mo n ki n tori ọmọ yin ati tori temi gan funra mi ati ife ti mo ni si mọlẹbi yin ejo ti mo n ro waju ọlọrun gan o jẹjọ kóòtù lọ lori ọrọ yin naa si ni ẹyin ẹnda agba ti maa mo kirun ẹyin ẹnda ẹfun mi. ẹyin ẹ wo irun ilé tí ẹ kọ yìí nísìn wọ́n yẹ kẹ́ ẹ̀kọ́ mọ́sálásí bẹ̀ kẹ́ ẹ fi sọ́ọ̀sì tí lẹ́gbẹ̀ẹ́ káwọn èèyàn náà máa tara yín kọ́ mọ́ rojú rere ọlọ́run ńgbà tẹ́ ẹ sì kọ́ tẹ́ ẹ kọ́ yìí èèyàn ni múdásán iná tọ́kọ́ mọ́sálásí tọ́kọ́ lé bó ti kọ́lé tó ó fààyè mọ́sálásí lẹ̀ ó tó fààyè ẹja lẹ̀ ńbẹ̀ kí lọ́wọ́ di yín lọ́wọ́ pẹ̀lú owó burúkú tẹ́ ẹ ní tẹ́yìn náà wábì kan kẹ́ ẹ kọ́lé káwọn èèyàn máa jọ́sìn. O le ya mi ni owo block kin fun aye re ojo ni nise ba fun mi laye won wa bi won mo so mo odo emi gan ni mo be lowo olodun ti mo takuti na nu ijo tin ba de ma binu so lo o dinjo kan loni ti o ba tete dan lohun wo lo si yara mi wa ri mo gbe paper bag kan sori table ko gbe wa ko de mu kokoro moto ko wa ba mi gbe kini e lo fun chief ibrahim yes mi ko wa lo gbe fun sobo mi to ni o ma ki o se bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lórí. Bẹ́ẹ̀ni. Ayé mi o. Kòkòrò jẹ́ gbádùn mi tó gbó kákáká. Àbẹ̀ní mi, wípé ọmọ mi kú. O lára iwájú mi lọ. Àbẹ̀ní ọmọdúnrún-mádé. Ọmọdúnrún-mọ́ṣù pẹ̀dì ẹ̀jẹ̀. Mo ní méjì ní iṣu ìjẹ̀bú ìkan jẹ́ jíjẹ ìkan já ìjẹ́ mo sunkún mọ́ mọ́rò mo lu àti fẹ́nu mọ́rò so ti kú pátápátá nù. Ẹ̀gbọ́n mi ò ti kú. Wọ́n sọ fún yín pé èèyàn ti kú ẹ̀dẹ̀ tún béèrè ọ̀rọ̀ rẹ̀. Èmi nù. N bò lẹ gbèrò lórí èrè tó sọ̀rọ̀ bí ọrùn àdán. Ìṣòbọ̀ ọmọ sista àgbà ni. Ọmọ ìyá àjọ kẹ́ni. Ṣé pọ́ máa tì mí nu? Mo bá lẹ́kún jẹ́ mo fàwọ́ ago ẹkún mi sẹ́yìn mo pàlù fún ọná àbábá lọ̀rọ̀ tọ̀dọ̀ rẹ̀ mo fẹ́ lukú mi láti jẹ ta orí àwẹ̀ àtàdúrà bọ̀ wá mo sè. Kílẹ̀ máa jẹ́ ẹ̀gbọ́n kílẹ̀ máa jẹ́ jíjẹ. Irú àmàlà wo lẹ fẹ́? A ní ńlá fún èlùbọ́ gidi wà èwo lẹ fẹ́ nu méjèèjì? Mo fẹ́ lùbọ́ dúdú tó jẹ́ gidi ọ̀rí gíná. Ejò mi ejò ìmọ̀lá oníkókó. Ó ti o. Ọmọjò oníkókó kó fẹlẹ̀ tí tó bá ti ń le. Ọ̀nà fún mi di tínrín báyìí. Mi ò ní gògùn gbòǹgò tó fẹ́. Yóò ti ẹ̀ fẹ́lẹ́ dáadáa. Àǹfà kan dúdú sí. Ǹjẹ́ ẹlẹ́jà àrùn ti jọ sí? Ẹja dúdú. Ọwọ́ kíkà olórí dúdú. Ẹ bá ń fi ṣe fún ẹ̀gúsí. Mo fẹ́ gúsí. Ṣé ẹ gbọ́n? Ẹsẹ̀ mọ̀ fẹ́ o. Ọmọ yóò jẹ bẹ́ẹ̀ náà ni tí n bá tún jẹ ọtún mo tún kú yóò tún dá lẹ́bi ni okun ni wọn fi gbé títí àmọ́ wá sun ẹkún ìjù tí n bá yọ. Ẹ̀bọ́dé ẹ̀wọ̀n ẹ̀yìn ẹ̀wọ̀n ló ẹ̀wọ̀n ẹ̀kọ́ nìsín ẹ̀wọ̀n tí mo bá hàn ìgbà mo jí tí mo sì fi nǹkan kan bẹ̀ẹ́ sí mo rú ìyàwó tẹ́ni gbọ́dọ̀ tí máa ti bá àyànjá ibẹ̀ ló ti tán lómi wọ̀n ń dìyànnú àbí sẹ́mo dìyànnú lójú yín rí. Mo dúpẹ́ ọba tó fara ti bí ti ọ̀gẹ̀dẹ̀ ọ̀bàbà tí gbàrà àdúgbò tí gbàrà lé gbàrà oko kábíyèsí tó lébi òní pa mí ìyà òní jẹ mí
oni bi tin ba joko sibe lo nye mi o wa ma ba mi olohun o seun o nje mi si to mi wa na mo ba yo wa mo ba yo ji loni e le lo mi ngba ti a ba nkorin eni loye loju ala tin dunu lokan wa ni pe bi jokeji ni ala ti mo la pe mo nje won o mo ngbadun o inu ala la mo wa o pe bi ti mo joko si bayi ibe ni o gbo nje mi wa ba mi won wa mo o boya nu awo ni o boya nu ora ni o boya nu ewe ni o won wa mo pe inu ape bayi ni wo gbesi iku sa won en lorun won ni kin to ma je won o ni se lala won o ni se wala bo be ti mo se pe mo jade un mo kan wo ni olohun o fi ati je mi sibi to nira en gbogbo tu di te so jade lenu tu di re ni pe oúnjẹ ayọ̀ mi ò wọ́n gbé wálé wá bá mi. Wá enough this jẹ́rìí ọ. Èmi ìwọ pupa yìí. Kí ló kọ́ rẹ ná? Ibùkún ọlá. Bàbá ṣé kò sí? Kò sí láburú. Mo nílùú ọjà tó ọsẹ kójọ yìí tó ń kiri lọ ta yìí inú ilé náà wà tí wọn ti lè bá ọra jà mọ ta ọjà yìí síta mọ tàfáwà tá a wà nínú ilé náà kájà fàdí rẹ bíi. Bàbá kí lẹ́yìn sọ ìkẹ́. Ọ̀rọ̀ àní pé kémi náà tiẹ̀ tí àìkí ń yẹ ọ wò bí òòjẹ́ kan lọ tí ọba ní pọ̀ jù. Bàbá ẹrù tí ẹ bá yín. Ọ̀pọ̀ jẹnu mi kọ́. Ẹ mọ pẹ́ ti expire àṣà. Ta n sọ bẹ́ẹ̀. Extra time lẹ́ ń lò láyè. Ọba time wọ. Kírun yín máa toast mi. Kí ló dé tí mi ò lè coast rẹ? Kí ni bẹ lára àwọn tí ń coast rẹ tí ò sí lára mi? Ta sọ la fẹ́ sọ ni? Àbí títí dú ọmọkùnrin? Àbí bọ̀rá lé ọmọkùnrin lọ fẹ́ sọ ni? Ẹ mọ̀ pé tí mo bá mú yín mọ́lẹ̀, ẹ lè gbàbẹ̀ sọ́dà náà. Yéé sọ́dà kẹ̀ láyé mi, èmi. Àbí torí pé ò tí ì tẹ ẹ̀yẹ̀. Àbí kò gbé àbí kò tọ̀ wò. Wà á mọ̀ pé wùtáká àtáká tura àyà. Ǹjọ́ mọ̀ túmọ̀ wùtáka. Wùtáka ò ní pé nǹkan tí n bá fẹnu sọ báyìí kí n tó gbẹnu kú ò ń bẹ̀. Bí ìgbà táko kò fẹnu sọ gini, wọ́n gbẹnu pa síbẹ̀ ni. Sọ wá rí àtáka òun ni pé tí n bá dojú kọ tíjà di ìjà tí eré di eré jangọ́fà tí mo kó apá rẹ̀ dání báyìí tí mo wà rà ìwọ náà wàá gbà pé ọkùnrin là dá sọ wá rí tùráyà abẹ ni pé kọrẹ mi rí ojú àrúgbó wo kọrẹ mi rí ìwọ gbọ́pọ̀ rẹ tùráyà rí kàràkú rẹ mi máa méwé ọlọ́fẹ́ máa fi gbéra sọ rí tùráyà o tẹ́ ẹ bá fi sábẹ́ omi tó tutù ọmọ ń bá sẹ́ lọ ni pé sábìsì ò sí ń bì kan kì í ṣe ti tùráyà sọ wá rí èmi tó wá ń wò gan-an tó rí mi dáadáa tí n bá kán wẹ́wẹ́ ẹ ti tó méjì gbà bẹ́ẹ̀ agaga. lórí ọmọ rẹ mo fẹ́ lu kó mi láti jẹ ta orí àwẹ̀ àtàdúrà bọ̀ wá mo sì. Kí lẹ máa jẹ? Ẹ̀gbọ́n kí lẹ máa jẹ? Jíjẹ ẹ̀kọ́ láti ti ṣe. Aṣàkẹ́. Abẹ́ni, jẹ́ kí n lọ dáná fún wọn. Tó bá mi lójúbo àwọn ọmọ náà lọ́dọ̀ ìyá dájú. Kò sí ìyá mi. Irú àmàlà wo lẹ fẹ́? A ní ńlá fún. Èlùbọ́ gidi wà. Èwo lẹ fẹ́ nu méjèèjì? Mo fẹ́ lùbọ́ dúdú. Tó jẹ́ gidi ọ̀rí gíná. Ẹjọ́ mi ẹjọ́ àmàlà oníkókó. Ọmọjọ oníkókó kó fẹ́lẹ́ tí tó bá ti ń le. Ọ̀nà fún mi di tínrín báyìí. Mi ò ní gògùn góńgò tó fẹ́. Yóò ti ẹ̀fẹ́ lẹ́ dáadáa. Àǹfà kan dúdú sí. Ǹjẹ́ ẹlẹ́jà rù tíjọ́ sí? Ẹja dúdú. Ọwọ́ kíkà olórí dúdú. Ẹ bá ń fi ṣe fún ẹ̀gúsí. Mo fẹ́ gúsí. Ṣé gbọ́n? Ẹsẹ̀ ọmọ ọ̀fẹ́ o. Ọmọ yìí ò jẹ́ bẹ́ẹ̀ náà ni. Tí ìgbà tó ń jẹ ọtí mo tó kú yóò tún dá lẹ́bi. Okùn ni wọ́n fi gbé títà máa wá sun ẹkú ìjù nígbà yìí o. Pa òwe kan sá. Wọ́n ní owó fúnni kò tó ènìyàn nílé ayé yìí. Irọ́ ni bàbá rẹ̀ pa. Orí bàbá rẹ̀ ò pé. Torí bàbá rẹ̀ bá pé. Ṣé èèyàn lè yóò fún ìyàbò owó? Mọ́ gbé ọ fún mi ò wúlò. Bẹ́ẹ̀ ni. Lẹ́yìn pé kọ́ fún lówó. Owó tọ́ ọ bá fún mi mo lè fi ṣe nǹkan dáadáa. Ṣé ìwọ̀nsìn tí wọ́n bá fún mi fún ọ̀sẹ̀ mọ̀ fi ọ́ nara lé ni?
abi mo fi odora bata ami lo le fi ora so iwo na da ti mo mu ki ape ko se bi o pe ko sa aba ti ti lo I always love this man but it's for me. Thank you. Veteran Nigerian comic actor Babatunde Omidina, popularly known as Babasuwe, is dead. The news of his death was confirmed by the president of the Theater Arts and Motion Picture Producers Association of Nigeria, Bolaji Amusan, also known as Mr. Laughing. It was gathered that the actor died today. In an interview with Mr. Laughing, he said, and I quote, "It has been confirmed that Babasuwe is dead. I just got off the phone with his son, who confirmed that the actor is dead. I don't have much details about his death." Babasuwe was born in August 22nd of 1958 in Inobere Street of Lagos Island, where he grew up but hailed from Ikorodu local government area of Nigeria. Omidina had his primary school education at Jamaatullah Islamiyah Primary School in Lagos and Children Boarding School Oshogbo before he proceeded to Adekunbi Commercial High School in Mai 12, Lagos. He obtained the West African School Certificate from Ifeoluwa Grammar School in Oshogbo, the capital of Osun State, southwestern Nigeria. Omidina began his acting career in 1971, but came into limelight after he featured in a movie titled Omolasan, a film produced by Obalinde. He became more popular after he featured in Irueshi, produced by Olaya Igwe in 1997. He had also featured in and produced several Nigerian movies, such as Baba Jaye Jaye, a movie that featured Funke Akindele and Femi Adebayo. In 2011, he was accused of cocaine trafficking by the National Drug Law Enforcement Agency, NDLEA, an allegation that was described as false and defamatory by the ruling of the Lagos State High Court. His solicitor was the late Bamidele Aturu, a Nigerian lawyer and human rights activist. And that is it. If you want more of this, please kindly subscribe to our YouTube channel, like, share, and give a comment. Thank you so much for doing that. You are blessed. I always love this man. But it's for me. Thank you. I'm a minister of Jubilee. But my father means so, rest in perfect peace.